olúwa fún bí ọmọ ọlọ́finú sí okú oríire alias inú ẹ̀yìn bí àbálọ̀ ló ń lọ́jọ́ ìbí lọ́lá olúwa kó o dàgbà lépè. àmín. àtinúkẹ́ o. obìnrin ló ń ké sí olúwa fún bí síráǹlì òdìdé ìwọlé mi ń ké sí. gègèlèdè tí ń wọlé ìpíndègbìn ìgbà alẹ́ àwọn tí ń wọlé àwọn jáwọn lọ́lọ́ Olódùmarè kó o páláyé lágbára olúwa ìwọ òní lùgbàjà yìí. àgbẹ̀ tí ń gbére pàdé olókun àdìgbò tí ń gbére pàdé ọlọ́sà onídẹ̀rẹ́ tí ń gbére pàdé oníwò kí wọ́n parẹ́pọ̀ gbére pàdé ìwọ gẹ́gẹ́ ni òjò kan rọ̀ kó paná ìkórí ọmọ aráyé òní paná fàájì wọ́n kó o pálọ̀ kọ́ni kẹsẹ̀ kó o dàgbà bí ara òwúrọ̀ lágẹ́lágẹ́ bí pàtàkì òní síráǹlì òdìdé ọjọ́ ìbí rẹ̀ ò ló pé. ó tún mọ́ lára dáadáa. ẹwà ràmọ̀dà yìí ló múlẹ̀ yín wù mí inú rẹ̀ tó ní gangan ló múlẹ̀ yín lámi lára lọ ṣètò rọpọtọ bí ọkọ ọmọ àṣetè rondo bí abo tòmátì aláṣẹ tinú ẹ̀yìn bí àbálọ̀ lẹ́mọ̀ bọ́ dúpẹ́dúpẹ́ àríkẹ́ tí ra ń lè òdìdé ọjọ́ ìbí rẹ̀ olóòótọ́ lọ́lọ́ olúwa kó o tún sẹ́mi ìyá olúwa tẹ lọ́lọ́ Olódùmarè ò ní mọ̀ bàdújẹ́ láyé bí ìyá akíndéjì mo kí ọ ìyá akínwùmí lọ́lọ́ olúwa ìwọ ò ní lùgbàjẹ́ àtinúkẹ́ dára lóbìnrin ẹ̀gẹ́ ní èyí ọ̀pátárá kalẹ̀ ó kọ̀ọ̀nù onínúure èyí bùjọwọ́ akọ́bẹ́pọ̀ rẹ̀ amọ́lára bí òòlù abitan bí afárá òòlù ọmọ ọlọ́finú sì kó o pẹ́ láyé lágbára olúwa ìbànújẹ́ òní kàn ń dún níyàn iṣẹ́ rẹ̀ òní dìṣẹ́ láyé bí ohun gbogbo tó o bá dáwọ́lé kó yọrí sí rere ní afẹ́fẹ́ rẹ̀ òní fẹ́ kó pàdé ìnira ìdí rẹ̀ òní jà kó wọ wàhálà àyè kó gbọ́ nínú ilé òní dóde pàdé ìbànújẹ́ ayọ̀ àtàlàáfíà kó mọ ọmọ ọgbẹ́ lọ́kànrin kété lọ́lọ́ olúwa òní mọ́dàmú dún níyàn ayo Adégbóyèga Àlàní Akéwìlè ní jẹ́ ilé wa gangan ni bàbá gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà. Bùwé lọ bùwé bọ̀ o èso àgìlọ̀ wọ́n ṣèkà o.